Gbàbí mọ́ gbàbẹ̀. Gbàbẹ̀ mọ́ gbàbí. Gbàbí mọ́ gbàbẹ̀. Gbàbẹ̀ mọ́ gbàbí. Ẹni tó bá ń yọ. Ó máa yọ̀ láyọ̀jú. Ẹni bí ń pa ó máa fi ṣèbínú. Kó má má fi ṣèbínú. Ẹni bí ń pa ó máa fi ṣèbínú. Bó jẹ́ ilẹ̀ lánà. Sayọ̀ mọ́ níwọ̀n. Bó jẹ́ ilẹ̀ lónìí. Sayọ̀ mọ́ níwọ̀n. Ẹ mọ́ bara jẹ́ ẹ̀ngọ́. Ọba tó dáyán kó jẹ́ gbàgbé ra pélé ṣinṣin. Ọba tó láì ṣèké ń bọ̀ wá pèsè o. Ẹ tún máa gbọ́. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, mo kó nílé mo kálejò, mo kí gbogbo mo kọ́tọ̀ kúlòlú, mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáláyé, mo kó nílé mo kálejò, mo kó ẹ tó wà lóko, mo kẹ́ni tó wà nílé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Ọ̀dẹ̀ òdò bí ṣàlàáfíà lábá yín, àlàáfíà báyìí àlàáfíà wa kò ní di fíafíà. Bẹ́ẹ̀ la ṣe máa bára wa pàdé ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lágbára Elédùmarè. Àsìkò àṣà láwa yìí, àṣà lètò, ètò ní àṣà. Lónìí tẹ bá rántí níjẹjọ nǹkan tí mo mú wá náà ni ọ̀rọ̀ orúkọ sísọ nílẹ̀ Yorùbá, àṣà ìsọmọlórúkọ. À ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ lónìí. Ọ̀sẹ̀ tó lọ amórúkọ àmútọ̀runwá eléyìí ni àgbéyẹ̀wò, ṣùgbọ́n lónìí yìí a máa wo àwọn orúkọ àbísọ. Àwọn orúkọ àbísọ la ó máa gbéyẹ̀wò ní òní yìí. Nílẹ̀ Yorùbá kan tó sọmọ lórúkọ wọn ìkàn déédéé sọmọ lórúkọ bíi àwọn ẹ̀yà míì tí wọ́n wò pé ó dàbí pé alágbára kan àbí ọba kan ń jókòó kan ẹ̀jẹ̀ ń sọmọ mi lókan láì mọ ìtumọ̀ rẹ̀. Yorùbá máa wí pé ilé làwò ká tó sọ ọmọ lórúkọ. Kò sí orúkọ tí Yorùbá ń sọ ọmọ tí ò nítumọ̀ títí ẹ̀. Tí wọ́n bá sọ ọmọ lórúkọ tẹ́ bá wò dáadáa yóò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdílé ọmọ náà, yóò sì ní nǹkan kan ṣe pẹ̀lú àtiwáyé ọmọ náà. Bí Yorùbá ti máa ń sọ orúkọ nù. A tún wá tẹ̀síwájú nínú rẹ̀ nínú àwọn orúkọ gbogbo ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ ẹ̀ náà ni àwa náà mọ̀. Mo mọ̀ pé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ, mo kàn fẹ́ rán wa létí ká mọ àwọn ìtumọ̀ rẹ̀. Àwọn kan sì wà tí a ò tí ì mọ ìtumọ̀ rẹ̀ báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ ìtumọ̀ rẹ̀, àkànjọ kan náà ni. Kí n tó wá máa tẹ̀síwájú, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi. Ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibì kan bẹ̀ tí wọ́n fi tán kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì o, àmì agogo kan wà níwájú rẹ̀, ẹ tẹ ìyún náà. Eléyìí ló jẹ́ kẹ́ ẹ máa mọ̀ nígbàkigbà tí a bá fi fọ́nrán tuntun síta, kí a lè máa gbọ́ra wa dáadáa, kí ẹ̀yin náà kẹ́ lè máa mọ̀, káwa náà lè máa gbé àwọn ètò jáde, kẹ́ lè mú orí wa wú. Wọ́n ní inú dídùn ní mú orí yá. Ẹ ṣé. Orúkọ tí a ó fi bẹ̀rẹ̀ náà ni nínú àwọn orúkọ tó ní ṣe pẹ̀lú ọmọ àti ìdílé. Orúkọ bíi Ayọ̀délé ó túmọ̀ sí pé ayọ̀ ó wọ inú ilé wa, ayọ̀ ti dé inú ilé, ayọ̀ dénú ilé, òun ni Ayọ̀délé. Àti rí ọmọ tí wọ́n sọ ní Ayọ̀délé, ìtumọ̀ rẹ̀ nù. Tẹ́ bá rẹ́ni tí wọ́n pè ní Onípẹ̀dé, eléyìí túmọ̀ sí ọmọ tó ń rẹ̀ wá, bóyá ọmọ tó ń rẹ̀ wá lẹ́kún àbí nǹkan kan, òun ni onípẹ̀. Ẹ̀mọ̀ tán bá náà ṣìpẹ̀ fún yàn, ọmọ tó ṣìpẹ̀ fún wa ó ti dé, ọmọ tó ní ìpẹ̀ lọ́wọ́ ó ti dé. Tó bá ní mo rí ẹnikẹ́, mo rẹ́nikẹ́, pé mo rí ọmọ tí mo lè kẹ́, tí mo lè ṣe ìkẹ́ rẹ̀, mo ti rí ọmọ tí mo lè ṣe ìkẹ́. Mo ṣe Bọ́lá tán, ó túmọ̀ sí pé mo rò pé nígbà tí mo tiẹ̀ ti gbàgbọ́ pé nǹkan ọlá ó ti tán, kò sí nǹkan ọlá mọ́, òun náà ni Ọlọ́run wá mú eléyìí wá tí ọlá wa ó tún pọ̀ sí. Ẹ rí pé àwọn kan ó ní ṣe pẹ̀lú bọ́mọ ṣe wáyé, ó sì ní ṣe pẹ̀lú
ìdílé wọn. Tó bá ní Akínyẹlé alágbára ó tọ́ sí ilé yìí, òun ni ìtumọ̀ rẹ̀. Ibi yí mi ká, èyí túmọ̀ sí pé ọmọ ó yí mi ká, ọmọ ó yí mi ká. Èyí tó wá tún ṣe bíi ti àwọn eléyìí náà ni èyí tó ní ṣe pẹ̀lú ìdílé, èyí tó ṣe pẹ̀lú ìdílé tó wá ní ṣe pẹ̀lú ọmọ. Nínú ẹ̀ ni a ti rí tí wọ́n bá ní ogún dalé nù, ó ti yẹ kó yé wa pé ogún o ọ̀dà inú ilé òun nù, pé ogún ó tú inú ilé òun, ni wọ́n fi ń pè ní ogún dalé nù. Tẹ́ bá rẹ́ni tó ń jẹ́ ọ̀tẹ́gbẹ̀yẹ, bá méjì ni, ó lè jẹ́ pé wọ́n ń ṣọ̀tẹ̀, wọ́n dìtẹ̀, ọ̀tẹ̀ táwọn kan dì òun ló jẹ́ kí ó gba ayọ̀ wọn nínú ilé náà, àbí jẹ́ ọ̀tẹ̀ táwọn kan dì ló gba ayọ̀ wọn nínú ilé náà, tàbí kó jẹ́ pé ogun òun náà ni ó gba. Ogun mọ́lá eléyìí túmọ̀ sí pé ogun odò ogun ó mú ọlá wọn lọ nínú ìdílé náà, odò ogun ó mú ọlá wọn lọ nínú ìdílé náà. Ẹlòmíì á máa jẹ́ Ẹkúnrunmí, pé eléyìí túmọ̀ sí pé ikú ó da ilé mi rú, ohun inú ilé yẹn ó jẹ́ kí inú ilé òun kí oorun. Oyèbísí ó túmọ̀ sí pé oyè ó pọ̀ sí, oyè ó pọ̀ sí. Èyí tí ó tún wá tẹ̀lé, òun ni èyí tí ó jẹ́ orúkọ àwọn ọmọ ọba, àti wá láti ìdílé ọba, bí àwọn orúkọ bíi Adé, Adé ṣe nǹkan kan, Adé ṣe nǹkan kan. Àmọ́ bá ní Adébíyì, ipe Adé òun ló bí eléyìí sílẹ̀. Adégbìtẹ́ eléyìí túmọ̀ sí pé Adé ó ń béèrè fún ìtẹ́, Adé ń béèrè fún àpèrè. Òní eléyìí. Ọlálẹ́yẹ eléyìí pé ọlá ó mú ẹ̀yẹ wá, ọlá ó mú ẹ̀yẹ wá. Oyèwọlé eléyìí túmọ̀ sí pé oyè ó wọ inú ilé wa wá. Àwọn orúkọ tó tún wá ní Adé nú, ṣùgbọ́n ìtumọ̀ wọn kò ní ṣe lọ títí pẹ̀lú Adé, Adé èyí tí ọba dé. Ó ní àwọn orúkọ bíi Adébísí tàbí Adéwùsì. Eléyìí túmọ̀ sí pé Adé ó dé, òun náà ni Adé, ọmọ tó dé, ọmọ tó dé ó jẹ́ kí nǹkan kí ó pọ̀ sí. Ọmọ tó dé ó jẹ́ kí nǹkan kí ó pọ̀ sí. Ó ní Adébísí tàbí Adéwùsì. Adésínà eléyìí ni ọmọ tó dé tó ṣí ọ̀nà. Adé ó dé ó ṣí ọ̀nà, ó ní Adésínà. Tó ń bá ní Adépéjú, pé ọmọ ìwá dé, àwọn ọmọ ìtí wá péjú báyìí, ó tó bóyá wọ́n ń wá ọkùnrin ní tẹ́lẹ̀ àbọ̀ ń wá obìnrin, ọmọ ìtí wá dé báyìí, ó ti jẹ́ káwọn ọmọ ẹ̀ pé bí a ṣe fẹ́. Èyí tó tún wá ṣe, tó bá ní Adépọ̀jù, eléyìí túmọ̀ sí pé Adé bóun tí ṣe wá dé báyìí, àwọn kìíní tí wá fẹ́ pọ̀ jù, àwọn ọmọ tí wá fẹ́ pọ̀ jù, nǹkan tí a fẹ́ ó ti fẹ́ pọ̀ jù pẹ̀lú dídé eléyìí. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká tún wo àwọn orúkọ kan tí àwọn èèyàn ń jẹ́, bí àwọn tó bá ń jẹ́ Ifáfúnkẹ́, pé Ifá òun ló fún wọn ní eléyìí, ló fún wọn kẹ́nu. Àwọn tó ń jẹ́ Ọ̀ṣúntókí, eléyìí túmọ̀ sí pé Ọ̀ṣun ó yẹ kí wọ́n kí Ọ̀ṣun. Ká wá tún wá lọ, àwọn tó wá láti ìdílé Ọdẹ́wálé, eléyìí túmọ̀ sí pé ọdẹ ó padà wá sínú ilé tí wọ́n bá bí irú ọmọ báyìí. Ọdẹ́múyìwá, ọdẹ ló jẹ́ kí eléyìí kí ó wá. Orúkọ mìíràn òun náà ni àwọn tó ń jẹ́ bí Òṣódípẹ̀, Ṣófáyọ̀, gbogbo àwọn tí ẹ bá rí tí Oṣó tí ó bẹ̀rẹ̀ orúkọ wọn, Oṣó kìíní kan, Ṣó kìíní kan, Ṣó kìíní kan, Ṣóyínká, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé ní ìdílé wọn òòṣà oko ni wọ́n máa bọ̀, òòṣà oko ni wọ́n ń bọ̀ ní ìdílé wọn. Òun ni Ṣó ló ṣe ń bẹ̀rẹ̀ orúkọ wọn, tàbí Ẹ̀fún. Tẹ́ bá rí Ẹ̀fún ṣetán, Ẹ̀fúnlábí, nǹkan kan bẹ́ẹ̀. Ìdílé àwọn tó ń bọ òòṣà oko ni wọ́n máa ń lo irú àwọn orúkọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní Òṣódípẹ̀, fún àpẹẹrẹ, Òṣódípẹ̀ wípé òòṣà oko ó ti dí
ìbànújẹ́ wọn bí ẹni pé oṣó ní òòṣà oko ó wá fi ìpẹ̀ wá fún wọn nípẹ̀. Oṣó dẹkẹ́ eléyìí túmọ̀ sí pé òòṣà oko ó ti wá di òrùlé fún wọn, ó ti di ilé èyí tí wọ́n ń gbé. Ẹfun la bí, pé ẹfun ni ọmọ tán bínú, ẹ mọ nǹkan tí ń jẹ́ ẹfun. Ẹfun la bí. Ní ìdílé ọba lọ́yọ̀ọ́, àwọn orúkọ kan wà tó jẹ́ orúkọ tí àwọn èèyàn mọ̀ tó lókìkí láàrin wọn. Àwọn tí olóòkọ bẹ́ẹ̀ náà ni ibẹ̀ láti rí àwọn tó ń jẹ́ Àfọ̀njá. Ìdílé ọba lọ́yọ̀ọ́ náà ni àti Tẹ̀là. Àwọn tó ń jẹ́ Tẹ̀là ìdílé ọba ni wọ́n ti wá, àti orúkọ tó ń jẹ́ Àjùwọ̀n. Àwọn ọmọọba ni wọ́n ń jẹ́ ilé yìí. Ní ilẹ̀ Yorùbá, àwọn orúkọ kan wà tó yẹ pé ọkùnrin nìkan ni wọ́n máa ń fún, wọn fún obìnrin rárá, wọn fún obìnrin. Àwọn orúkọ tá à ń wí yìí ní orúkọ bíi Akérèlé, Òjó àti Akin. Orúkọ tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú Akin, wọn fún obìnrin, wọn fún obìnrin, ọkùnrin ni wọ́n máa ń fún. Bí eléyìí ṣe lọ ní ọ̀sẹ̀ yìí leléyìí. Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó yẹ àwọn orúkọ àbíkú wò. A yẹ orúkọ àbíkú wò bí àwọn bíi Málọmọ́, Kòsọ́kọ́, nǹkan bẹ́ẹ̀ ni a ó yẹ̀wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tí oríkì pé oríṣiríṣi oríkì ìdílé wà, oríkì ìdílé àti oríkì tó jọ mọ́ ọmọ gangan pẹ̀lú, àti oríṣiríṣi nǹkan tí wọ́n máa ń lọ́ mọ́ oríkì. Bí kan ní pé ọ̀kín, kan lo ọ̀kín, kan lo erin, kan lo gbogbo orú nǹkan báyìí ni a ó yẹ̀wò ní tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. A yẹ̀ wọ́n wò díẹ̀díẹ̀, à ń gbé wọn wọnú ara wọn, àbíkú àti oríkì ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kó yé wa, kò sí ìdílé tí ò lóríkì o, kò sọmọ tí ò lóríkì ní ilẹ̀ Yorùbá. Ó yẹ kẹ́ ẹ mọ oríkì yín. A máa sọ yín, ẹ má jẹ́ ń bẹ́, ẹ má jẹ́ ń tí ì bẹ́. Kí n tó wá máa lọ, ẹ mọ́ gbàgbé, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí bí kan tí wọ́n fi àmì subscribe sí, ẹ tẹ bọ́tìnì, ẹ sì rí àmì agogo ní iwájú rẹ̀. Ẹ tẹ lẹ́yìn òun náà kí ẹ lè mọ ráyè mọ́ gbọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀, kí àwa náà kí orí wa lè mọ wú láti mọ gbé àwọn fọ́nrán bí irú eléyìí ká lè mọ gbé jáde ní gbogbo ọjọ́bọ̀. Gbogbo ọjọ́bọ̀ ni ẹ dákun, ẹ má bínú sí mi lọ́sẹ̀ tó kọjá tí mo ní ọjọ́rú, ọjọ́ Wednesday. Ọjọ́bọ̀ ni à ń gbé ètò eléyìí jáde. Ọjọ́bọ̀ ti ṣe ọjọ́ Thursday ni. Gbogbo ọjọ́ Thursday ni eléyìí ni a máa gbé jáde. Eléyìí fún wa ṣe àwátì, èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n sì mọ̀ bá. Ẹnì kankan kò ní pẹ̀dín, ìbànújẹ́ ò ní wọ ọ̀dẹ̀dẹ̀ ẹnikẹ́ni, afẹ́fẹ́ bí ò ní fẹ́ délé ẹnikẹ́ni nínú wa. Ẹ sì mọ́ gbàgbé o, àsìkò tá a wà yìí ó jẹ́ àsìkò ẹlẹ́gẹ́ tó yẹ kí a ṣe ìtọ́jú ara wa, kí a tọ́jú ara wa dáadáa, kí a ṣọ́ra wa, má tẹ̀lé àwọn tí wọ́n ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ kòrónà. Òótọ́ ni, irọ́ ni, òótọ́ ni, irọ́ ni. Ẹ̀yin ṣáà ṣe ètò yẹ kí ẹ ṣe bí wọ́n ṣe máa wí. Ká lè sọ nípa tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Ó dìgbà kan náà.